Hostility Christi in number 91. Jesu Christi, Eleri Oloruto, Akobi Inu Awon Oku, Iwe Ifihan Ori Ikini Ese Ikarun, in number 91. Oluwa gun wa lori te Akobi Awon to sun Oni kan loni pe jawa tun gbe wa leke ota. Alleluia, alleluia, Jesu ni onje iye. Awanjuba awa shape kabiyesi oba wa busi gbagbo wa loni kale tumbo mosi. Alleluia, alleluia, iwo njoba la riwa. Bi akoti lele rio bi ta wanti igbani awa ta wan angeli yiru omo jese. Alleluia, alleluia, tewo gba ijo sinwa. Odagutan ta fi rubo ti se tutu fe se wa. Ko tun si ebo mi romo eje re ti to fun wa. Alleluia, alleluia, eje eje no lo we wa mo. O fi onje iye bo wa mana didu la torun korun wa taye korinu orin sodagunto. Alleluia, alleluia, o jinde o si goke.